èṣù ni mí torí inú mi lè ṣú gbé ká nípa ẹ̀mọ́ mi ni ẹ bá má bá mi dán o lẹ́nu o. mọ́mì dádì ẹ bọ́. ẹ má má ṣe àyè àwọn òbí rẹ. ṣé wọ́n fi ṣe yín ni àgbàlagbà ara yín téèyàn bá ń dàgbà wọn ló máa ń jókòó jà ní kí ló ṣẹlẹ̀ ṣẹ́yìn ṣe ń múra ogun ni. Just listen to yourself. òbí ẹ̀ ni wọ́n ìyá àti bàbá ìyá tó ṣọlọ́kọ̀ ẹ̀ wá sílé ayé owó máa treat wọn anyhow. ó yá iye oníṣàṣàn ẹ bí ṣe ọlọ́run púpọ̀ ayé ní bàbá mo rò pé ìṣe rẹ̀. ẹ wá ń bí ádámà ni tí mo pẹ́ tì lẹ́sẹ̀ kan lé tẹ́lẹ̀ ẹ tún lọ ṣe mí wà láìtẹ́lẹ̀ ìsúnmọ́bí láì ìyá ẹ máa jẹ. àǹtí mi ṣe mọ̀ pé ẹ lè ṣe báyẹn ẹ mọ̀ pé everything lẹ fi jùlọ ẹ àgbàlagbà lẹ́yìn ṣé gbogbo nǹkan tó sọ yẹn ẹ má tẹ̀ ṣe bí pé gbọ́ nǹkan kí ni. sórí ètò sọ́nsìn mi ò gbọ́. ṣé máa jọ dúró ní. èmi àti ẹkẹ níbo. tẹ́lẹ̀jì ìwọ ọmọbìnrin ìkàmà ni ẹ àgbà tó bẹ bíbí jẹ ó ní fífọ́ fẹ́ gbé mi ò ní wọlé kí tó jáde kí tó mú òkú fún kọjá. ọ̀dà náà gbogbo yẹ kó pa mí. èmi ò láìka ìdí àyẹn ẹni tí aṣọ kó ń lépa ẹ̀mí wa tẹ́tún ní ká lọ dúró oṣù mẹ́rin tó bá pọ́n wá before then kó a ní kẹ́ pàkẹ́ mú kúrò.